ìyanu. Ìyanu lórúkọ rẹ̀, ẹlẹ́dàá mẹ́dàrí, ìwọ lẹ́lẹ́rù nìyí. Olóko dídán, mo ṣe kábíyèsí rẹ̀.
Àmì pàtẹ́wọ́ rẹ̀ fún ọba àwọn ọba ológo dídán, kò sẹ́ni tó dàbí rẹ̀ láyé àti lọ́run. Pàtẹ́wọ́ yìí dáadáa fún Ọlọ́run ọ̀run, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayé àìnípẹ̀. Oṣù Bàrẹ̀rẹ̀ o, oṣù Bàrẹ̀rẹ̀ o, ọba táwòrè táàrí iṣẹ́ ọwọ́ rẹ̀, oṣù Bàrẹ̀rẹ̀ o. Oṣù Bàrẹ̀rẹ̀ o, oṣù Bàrẹ̀rẹ̀ o, ọba táwòrè táàrí iṣẹ́ ọwọ́ rẹ̀, oṣù Bàrẹ̀rẹ̀ o. Oṣù Bàrẹ̀rẹ̀ o. Táwòrè táàrí iṣẹ́ ọwọ́ rẹ̀, oṣù Bàrẹ̀rẹ̀ o. Oṣù Bàrẹ̀rẹ̀ o, oṣù Bàrẹ̀rẹ̀ o, ọpẹ́ táwòrè táàrí iṣẹ́ ọwọ́ rẹ̀, oṣù Bàrẹ̀rẹ̀ o. Oṣù Bàrẹ̀rẹ̀ o, oṣù Bàrẹ̀rẹ̀ o, ọba táwòrè táàrí iṣẹ́ ọwọ́ rẹ̀, oṣù Bàrẹ̀rẹ̀, oṣù Bàrẹ̀rẹ̀, oṣù Bàrẹ̀rẹ̀ o, oṣù Bàrẹ̀rẹ̀ o, ọba táwòrè táàrí iṣẹ́ ọwọ́ rẹ̀, oṣù Bàrẹ̀rẹ̀ o. Ẹ bá mi gbé Jésù yéga, ọba ògo. Ẹ bá mi gbé Jésù yéga. Ọba ńlá tó dá gbogbo wa sí. Ọba ògo. Ṣébó lọ́ba ńlá alágbára. Ọba ògo. Ẹ bá mi gbé Jésù yéga. Ọba ògo. Ẹ bá mi gbé Jésù yéga o. Ọba ògo. Mímọ́ o. Mímọ́ o, ọba tí kò yé padà, èyí ló yẹ ọ́ bàbá. Mímọ́ o, mímọ́ o, ọba tí kò yé padà, èyí ló yẹ ọ́. Gbígbéga, gbígbéga o, ọba tí kò lékejì, èyí ló yẹ ọ́ bàbá o. Gbígbéga. Ọba tí kò yí padà, èyí ló yẹ ọ́. Ọba ńlá là ń gbé lárugẹ o. Ọba ńlá là ń gbé lárugẹ. Ọba ńlá là ń gbé lárugẹ o. Ọba ńlá là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé Jésù yé o lárugẹ. Ọba ńlá là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé Jésù yé o lárugẹ. Ọba ńlá là ń gbé lárugẹ. Ẹ bá mi gbé Jésù yé o lárugẹ. Ọba ńlá là ń gbé lárugẹ. Kàmí yẹ olùgbàlà, mú mi wọlé ògo rẹ̀. Kàmí yẹ olùgbàlà, mú mi wọlé ògo rẹ̀. Kàmí yẹ olùgbàlà, mú mi wọlé ògo rẹ̀ o. Kàmí yẹ olùgbàlà, mú mi wọlé ògo rẹ̀. Bàbá kàwá yẹ olùgbàlà, mú wa wọlé ògo rẹ̀ lọ. Kàwá yẹ olùgbàlà, mú wa wọlé ògo rẹ̀ lọ. Amen. Ẹ ṣé, ẹ jẹ́ ká jókòó ká tẹríba fún àdúrà. Thank you. Be seated and bow down your heads for prayers. Ní orúkọ Jésù Kristi. In the name of Jesus Christ. Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ torí pé a tún ti wá bí a ti ń wá, a ti dé bí a ti ń dé, a sì ti rí i pé ìfarahàn rẹ̀ ń bẹ láàrin wa. Ọlọ́run ọ̀run, má ṣàì gba ọpẹ́ wa. Father in heaven, we thank you this morning because usual practice we have come as we normally come, and we are here as we are normally here. Accept our praise and thanks, O Lord. Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ, bàbá lórúkọ Jésù wá bá gbogbo wa pàdé. As we go forth in their word, Father, meet with all of us in the name of Jesus Christ.
lé orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior. Praise the Lord. Hallelujah. Kí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé a kú ìsinmi òní o. Greet the person are you. Happy Sunday. Praise the Lord. Lówùrọ̀ yìí, This morning, a ò ní jayé ká gbàgbé ọ̀run. we will not try to enjoy the world and will forget heaven. Torí ó ní ibì kan rere tí Ọlọ́run mú wa lọ. Because there is a good place that God is taking us to. Torí ẹ̀ ni ó ṣe pàtàkì láti pe àkíyèsí wa sí ọ̀rọ̀ tí a fẹ́ gbọ́ lówùúrọ̀ yìí nínú ọ̀rọ̀ Ọlọ́run. And that's why it is important to call attention to the important word we want to hear this morning in the Word of God. Kókó ọ̀rọ̀ náà sọ pé èrè tó wà fún àwọn tó bá yan Ọlọ́run òtítọ́. And the topic says, the reward for those who choose the true God. Èrè tó wà fún àwọn tó bá yan Ọlọ́run òtítọ́. The reward of choosing the good, the true Lord, God. Nínú ayé tá wà lọ́wọ́lọ́wọ́ nísinsìnyí, In this world we are writing now, Ọlọ́run ayé yìí ń bẹ, Ọlọ́run ọ̀run sì ń bẹ. there is a God of this world and the God of heaven. Ẹ ò gbà mí gbọ́. You don't believe me? Ọlọ́run ayé yìí ń bẹ, Ọlọ́run ọ̀run ń bẹ. There is a God of this world and the God of heaven. Ọlọ́run ayé yìí ni Jésù Kristi Olúwa wa. Òun ló ń sọ nípa rẹ̀ pé ọmọ aládé ayé yìí wá. Ó ní ṣùgbọ́n kò rí ohunkóhun mú lọ lọ́dọ̀ tòun. Lórúkọ Jésù Kristi, ọmọ aládé ayé yìí kò ní rí ohunkóhun mú lọ nínú ayé rẹ̀. That was the one that the Lord Jesus Christ our Lord was talking about when he said, the prince of this world came unto me, but he did not see anything to take away of me. And I pray that concerning you and I, he will not see anything to take away from us in the name of Jesus Christ. Nísìnyí nínú ayé tá a wà yìí, a gbọ́dọ̀ ṣọ́ra gẹ́gẹ́ bí onígbàgbọ́ ọmọlẹ́yìn Kristi. Ká yan Ọlọ́run òtítọ́, ká lè rí èrè jẹ nígbà tó bá dọjọ́ ìkẹyìn. In this world, we must be very careful to choose the only true God as followers of Christ so that we can have the reward at the end of this world. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn nínú ayé tá a wà yìí, wọ́n ti fi ọmọ aládé ayé yìí, wọ́n ti fi ṣe Ọlọ́run wọn. Òun ni wọ́n ń sìn, òun ni wọ́n ń tẹ̀lé, òun ni wọ́n gbẹ́kẹ̀lé, òun náà sì ń gbàdúrà sí. So many in this world have chosen the prince of this world as their own God. Is the one they trust, is the one they believe, is the one they are following, and is the one to whom they pray. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ mímọ́ ọ̀tọ̀ Ọlọ́run láàárọ̀ yìí, a ó gbọ́ bí tí olúkúlùkù wa ń lọ nígbà tó bá di ọjọ́ ìkẹyìn, nígbà tá ayé yìí bá rí kọjá. Àwọn tó bá yan Ọlọ́run òtítọ́, ibi tí wọ́n ń lọ, àtàwọn tó bá yan ọmọ aládé ayé yìí, ibi tí wọ́n ń rè. The word of this morning, all of us will go through, we will know where we are going and our destination. For those who choose the true God of heaven, they will know where they are going. And those who choose the prince of this world as their God, they will know where they are going. Àwọn ènìyàn wọn ti fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan mìíràn, wọ́n ti fi rọ́pò iṣẹ́ ìjọsìn òtítọ́ níwájú Ọlọ́run nínú ayé tá a wà yìí. Nítorí náà, ó rọ̀ wọ́n lọ́rùn. Ó sì ṣeé ṣe fún wọn láti máa ṣe ìfẹ́ inú ara wọn. Ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ pé Ọlọ́run òtítọ́ ló bá yàn láàyò, èrè ń bẹ fún ọ náà níkẹyìn. Èrè tó wà fún ẹ kì í ṣe ohun tí ẹnikẹ́ni tó lè gbà lọ́wọ́ rẹ rárá. So many of this world have replaced the true worship of the true God with all other things. And that's why they are able to do things to their own whims and caprices. But for you that you have chosen the true God, I tell you, he has given you an inheritance and is taking you to a place that nobody can take away from your hands. Jésù Kristi Olúwa wa ló sọ ọ̀rọ̀ yìí fún àwọn ènìyàn kó tó kúrò láyé. Ó sọ fún àwọn àpọ́stélì, ó sì ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ṣe tán láti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. It was Jesus Christ our Lord that spoke these words unto the first, unto the apostles that were following him, and for those whosoever will be in the world that were ready to hear him. Nínú ìwé ìrere Matthew orí ìkẹtàlá, ẹsẹ̀ ìkejìdínlógójì lọ dé ẹsẹ̀ ìkẹta ó lé ní ogójì. Gospel according to St. Matthew chapter 13, reading from verse 38 through to 43. Níhìn yìí ni Jésù Kristi Olúwa ló ti ń sọ fún wa, fún gbogbo àwa ọmọ Ọlọ́run, pé èrè kan wà fún àwa tá a bá yan Ọlọ́run òtítọ́ láti máa sìn àti láti máa tẹ̀lé. And herein the Lord Jesus Christ is telling us the reward that is for those who choose the true God and those who follow him. Ó sọ pé oko ilé ayé irúgbìn rere ni àwọn ọmọ ìjọba.
èpò ni àwọn ọmọ ẹni búburú nì. Jésù Kristi ní oko ní ayé tá a wà yìí. Irúgbìn rere ni àwọn ọmọ ìjọba Ọlọ́run. Èpò ni àwọn ọmọ ẹni búburú nì. Eléyìí tó túmọ̀ sí pé nínú ayé tá a wà yìí tó jẹ́ oko, oríṣi ènìyàn méjì ló wà nínú ayé yìí. Àwọn ọmọ ìjọba ọ̀run àti àwọn ọmọ ẹni búburú nì. It says, the field, Jesus Christ said, the field is the world. The good seeds are the children of the kingdom, but the tares are the children of the wicked one. That is, in this world, there are two sets of people. The true believers of the Lord true God, who are the kingdom of heaven, and those of the prince of this world, who have nowhere to go. Kò sí oríṣi ènìyàn mẹ́ta nínú ayé, méjì náà ní wá. Àwọn ọmọ ìjọba Ọlọ́run àti àwọn ọmọ ẹni búburú nì. Báwo la ó ṣe wá dára wa mọ̀? Báwo la ó ṣe ní ṣe àkóbá fún ara wa? Ìdí nìyẹn tá fi ń gbàdúrà pé gbogbo ẹnikẹ́ni tó bá máa bá wa rìn, k'Ọlọ́run má jẹ́ ó kó bá wa. Àwọn tó máa kó bá wa, k'Ọlọ́run má jẹ́ kó bá wa rìn. Ayé tá wà yìí, oko ni Jésù Kristi Olúwa ló pé. Ó wá sọ pé àwa èèyàn tá wà nínú ayé, ipa méjì la yà sí. Àwọn ọmọ ẹni búburú nì àti àwọn ọmọ ìjọba Ọlọ́run. There is no third party, even to the people in this world. There are only two parts. The children of the kingdom of God, of heaven, and those who are the children of the prince of this world. That is, nobody can take that which you have from you. If the Lord Jesus Christ called this world a field, and those who are there working therein are seed. That is, those who are for the kingdom of God are the good seed, and the other part are for the prince of this world. Yes, àwa ọmọ Ọlọ́run a jẹ́ irúgbìn rere. Bíbélì pè àwọn ọmọ ẹni búburú nì, ó pè wọ́n ní èpò. Ó wá sọ ní ẹsẹ̀ tó tẹ̀lé pé ọ̀tá tó fún wọn, èyí tó fún irúgbìn wọn, òun ni èṣù. Ìgbẹ̀yìn ayé ni ìkórè, àwọn áńgẹ́lì ni olùkórè. Ọ̀rọ̀ Ọlọ́run kò yàtọ̀ síra wọn fún ẹnikẹ́ni tó bá mọ̀rọ̀ gbọ́. Jésù Kristi ṣàlàyé ní ọ̀nà tó máa gbà láti yé wa kó o lè mọ ibi tó gbé ń lọ nígbà táyé yìí bá kọjá, kémi náà mọ ibi tí mo gbé ń lọ nígbà táyé yìí bá kọjá. There's no doubt about the word of God. There's no complication. Jesus Christ has put it succinctly. That is, the good ones are the seeds of the kingdom of heaven, and the bad ones are the tares. And that's why we have to be careful that these people will not implicate our lives. And that's why we normally pray here, that those who implicate our lives will not work with us, and those who work with us will not implicate our lives. And the next verse says, the enemy that sowed them is the devil, and the harvest is at the end of the world, and the reapers are the angels. Jésù ń jẹ́ kó dín mọ̀ fún wa wípé ayé yìí ń bọ̀ wá dúró ní ọjọ́ kan. Òun ló fi pè ní ìgbẹ̀yìn ayé. Òun la pè ní ìkórè. Ayé yìí yóò dópin ní ọjọ́ kan. Àwa tá ń sin Ọlọ́run nínú ayé tá wà lọ́wọ́lọ́wọ́ báyìí, níbo là ń rè? Kó o lè mọ ibi tó gbé dojúkọ. Báyé ẹ bá nílò àtúnṣe kó o lè tètè ṣàtúnṣe. Báyé ẹ bá nílò ìrànlọ́wọ́ kó o béèrè fún ìrànlọ́wọ́. Tó o bá nílò oore ọ̀fẹ́ kó o béèrè fún oore ọ̀fẹ́. Nítorí pé ọ̀tá ó ti wọnú ayé, ti ṣe oko, ó ti fún èpò sínú ọkàn àwọn ènìyàn. Kò jẹ́ kí wọ́n lè gba òtítọ́, kò jẹ́ kí wọ́n lè dúró nínú òtítọ́, kò jẹ́ kí wọ́n lè yan Ọlọ́run òtítọ́. Ṣùgbọ́n fún àwọn tó bá jẹ́ ọmọ Ọlọ́run, irúgbìn rere la pè wá. Bíbélì wípé kò ní ṣòro fún wa láti dúró nínú ìfẹ́ Ọlọ́run, láti máa tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run àti láti máa tẹ̀lé àṣẹ Ọlọ́run pẹ̀lú. This world will definitely come to an end one day, because Jesus Christ says, the end shall come, and that end is when the harvest shall come, and the angel will sort out the seed. Says, the good seeds are the children of God, of the true God, and the tares are the children of the prince of this world. Many people have chosen the other side, and that's why we have to be careful, because it says, it is the end that will determine where one you will go. You know who go to heaven and those who will go to the other place. And that is why the angels will come and sift everything. The bad man has come here and sowed the tares among the seed. And that's why many people, their hearts have been choked up. They are choosing things of their own whims and caprices. Ọmọ aládé ayé yìí ó rí mọ̀ wípé àwọn ènìyàn tó rìn ní ọ̀nà ìjọba Ọlọ́run wọ́n ń di púpọ̀ sí i. Ó wá gbogbo ọ̀nà tó máa gbà. Ó wá sọ fún àwọn ìránṣẹ́ tiẹ̀ náà pẹ̀lú. Eléyìí ò ṣe pàtàkì. Ẹ gbìyànjú ẹ̀yin náà ẹ ṣe gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe. Ohun tó ń bá sọ náà nìkẹ́ máa sọ. Ìyàtọ̀ tó máa wà ń bẹ̀ ni wípé ẹni tẹ́yìn ń júbà ló máa yàtọ̀ sí tiwọn. Gbogbo ohun tẹ́ ẹ bá wá fẹ́ láyé ni wọ́n ṣe fún yín o. Ṣùgbọ́n tó bá dọjọ́ ìkẹyìn, ọ̀run àpáàdì lẹ́ ń bọ̀ wá.
láti wá jọba pẹ̀lú òun tó bá jẹ́ pọ́n bá ń jọba lọ́run àpáàdì. And that's why, because this world today, the word of Jesus Christ is growing, and many people have been converted unto him, but does not praise the praise of the world. And that's why he told his cohorts and the angels, go into the world and tell them what the true believers are telling them. The difference is that whom you are serving, as you are serving me, go talk to them, tell them what they want to hear, tell them everything, and in the end, then you will come and reign with me, with him in hell. And that is the difference. Therefore, we have to be careful. Jésù Kristi wípé gbogbo àwọn tó bá jẹ́ ọmọ ìjọba Ọlọ́run, àwọn yẹn ń bọ̀ sínú ìjọba bàbá mi níbi tí a ò ní kú, tá ò ní dààmú, tá ò ní rí wàhálà. Ṣùgbọ́n ọmọ aládé ayé yìí ó ń kó àwọn tiẹ̀ lọ sí ọ̀run àpáàdì. Torí náà, arákùnrin, gbogbo ohun tó ń dọ́kọ́ ni wúrà o. Arábìnrin, gbogbo ohun tó ń dọ́kọ́ ni wúrà o. Bí ẹ bá kíyèsí, bí ìlú bá le lálejò, ó ṣe tọ́jú fẹ́ fàya nìyẹn. Ẹ jẹ́ ká kíyèsí ayé yìí bó ti ń lọ. Ẹ̀sìn ìgbàgbọ́ tá a jọ ń ṣe yìí. Gbàgbọ́ lọ́kàn ẹ pé Ọlọ́run ti fi ẹ́ sí ojú ọ̀nà òtítọ́ nípa gbígba Jésù Kristi lólúwa àtolùgbàlà. Má padà lẹ́yìn Ọlọ́run. Èrè ń bọ̀ níkẹyìn fún àwọn tó bá yan Ọlọ́run òtítọ́. The reward is coming at the end for those who choose the true God. But Jesus Christ said, many who believe in me will come to my Father's house, my Father's kingdom, and there they will be, where there is no more sorrow, where there is no more gnashing of teeth, where there is no more sadness. But for the prince of the world is taking his cohorts and his followers to hell, where there will be weeping and gnashing of teeth. Therefore, the time is now. Ask for the help. Ask for even the grace. Go back. There is still time for you to change your life, to make a good turnaround, because in the end, it may be too late. But I tell you, when the drum is beating, highly soundly, then it's ready to be turned asunder. Therefore, we should be careful. Ní ẹsẹ̀ ogójì, nítorí náà, gẹ́gẹ́ bí a ti kó èkó jọ, tá ń fi iná sun wọ́n, bẹ́ẹ̀ ni yóò rí ní ìgbẹ̀yìn ayé tá a wà nínú èyí tó ń jọ wá lójú. Jésù wípé gẹ́gẹ́ bí a ti máa ń kó èkó jọ, tá máa ń fi iná sun wọ́n, bẹ́ẹ̀ ló máa rí ní ìgbẹ̀yìn ayé. Ọmọ ènìyàn yóò rú àwọn áńgẹ́lì rẹ̀, wọ́n kó gbogbo ohun tó múni kọsẹ̀ ní ìjọba rẹ̀ kúrò, àtàwọn tó bá ń dẹ́ṣẹ̀ yóò sọ wọ́n sínú iná ìléru. Níbẹ̀ ni ẹkún àti ìpayín keke yóò gbé wà. Nígbà náà ni àwọn olódodo yóò máa ràn bí oòrùn ní ìjọba bàbá wọn. Ẹnikẹ́ni tó bá létí kó gbọ́. And I tell you, my brother, my sister, it's not all that shine that is gold, not all that glitter that is gold. You should be careful. In verse 40 says, as therefore the tares are gathered and burned in the fire, so that it shall be in the end of this world. The Son of Man shall send forth his angels, and they shall gather out of his kingdom all things that are of fame, and them which do iniquity, and shall cast them into a furnace of fire. There shall be wailing and gnashing of teeth. Then shall the righteous shine forth as the sun in the kingdom of their Father. Who are the ears to hear, let him hear. Nínú ayé báyìí nísinsìnyí, táwọn ènìyàn ò bá gbìyànjú kí wọ́n darapọ̀ mọ́ ẹgbẹ́ kan tàbí òmíràn, wọ́n ti ní ìgbàgbọ́ pé àwọn ò lè níláárí, wọn ò lè ríṣẹ́ lọ́wọ́, wọn ò lè rọ́nà àbáyọ. Inú ayé yìí nìkan ni wọ́n ní o. Ìwọ tó jẹ́ ọmọ Ọlọ́run tó gba Jésù Kristi lólúwa àtolùgbàlà, Ọlọ́run ń bọ̀ wá báyìí ní tiẹ̀ náà pàdé. Kò sẹ́ni tọ́lọ́run dá tọ́lọ́run gbàgbé ẹ̀. Dúró ti Ọlọ́run òtítọ́ yìí, èrè ń bẹ níkẹyìn. Èrè tó wà ń bẹ níkẹyìn náà ni wípé nígbà tá a bá pín àwọn ènìyàn níyà, tá a bá ya àgùntàn kó láàrin ewúrẹ́, ìwọ yóò lọ sínú ìgbádùn, àwọn èèyàn kan yóò lọ sínú iná ní ọ̀run àpáàdì. People in this world today, they believe if you do not join one cult or the other, one group like that, they cannot make headway. They cannot be fortunate. But don't join them. They say because the end thereof is not palatable, it's destruction. But you that have chosen this true God, stand by him. Wait for the time of the Lord. He has not forgotten anyone he has created. When his time comes in your life, it will come to your aid. And there will be good reward at the end for you. Mo sọ fún wa nípa ìkankan tí mo kà láìpẹ́ yìí tó sọ nípa ọkọ̀ ńláńlá méjì eléyìí tí a gbé kalẹ̀, ṣùgbọ́n èrò kékeré ló wà nínú ìkan bíi méjì mẹ́ta mẹ́rin, ṣùgbọ́n nínú ọkọ̀ kejì inú ẹ̀ kún, àwọn èèyàn tún tóró mọ́ ọkọ̀ yìí lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún lẹ́gbẹ̀ẹ́ òsì. Ẹni tó wá ń bá wọn sọ̀rọ̀ wá ń sọ fún wọn wípé gbọ́ o, ọkọ̀ méjì tó rí yìí, ọkọ̀ ìbùkún ni eléyìí tó kún tinútẹ̀yìn àti gbogbo ẹ̀gbẹ́.
ọkọ̀ ìgbàlà òun ni eléyìí tí kò sí èrò púpọ̀ níbẹ̀, eléyìí tó rí àwọn ènìyàn péréte. Ìbùkún ló kù táwọn èèyàn ń sáré kiri nínú ayé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run pàápàá wọ́n ti fi ìwàásù òtítọ́ sílẹ̀ nítorí pé kí ìjọ Ọlọ́run kó lè kún. Ìwàásù nípa ìbùkún nìkan ló kù. Wọn ò bá àwọn ènìyàn sọ ọ̀rọ̀ nípa ìjọba Ọlọ́run mọ́. Ṣùgbọ́n eléyìí tó rí tí àwọn ènìyàn ò fi bẹ́ẹ̀ pọ̀ púpọ̀ yìí, àwọn yẹn náà jẹ́ ẹni ìgbàlà. Mélòó làwọn tó wà níbẹ̀ torí náà tí ò bá fẹ́ pẹ̀lú wọn, ìwọ náà lọ kó bẹ̀rẹ̀ sí lọ ṣiṣẹ́ ìgbàlà. Torí ìdí èyí arákùnrin àtàrábìnrin, olúkúlùkù ló mọ ibi tó ń gbé ń rè. Dúró pẹ̀lú Ọlọ́run òtítọ́. Ọlọ́run òtítọ́ tó yàn láàyò yìí nínú ayé yìí a ṣe tiẹ̀ láṣẹ pé a mú ẹdẹ yìí ànípẹ̀kun pẹ̀lú. I told you before here that there were 2 vehicles put down and going one. It is filled to the brim, and even there were people hanging outside trying all their best to hold on to this vehicle so that they go with it. The other vehicle, it was virtually empty. Maybe 2, 3 or 4 people are there. Then the man who was interpreting the vision told the people around, said, you see these 2 vehicles? The first one filled to the brim and people hanging on it is the vehicle of blessing. People in this world is blessing they are seeking after. Even ministers of God, they have teamed up with this thing. They are not preaching about the kingdom of heaven again. They are not preaching about sin again. It's just blessing, and they are telling people, and the ship is going nowhere. But the other vehicle, where you don't see anyone, maybe 2 or 3 or 4, is the vehicle of salvation. And many people are concerned about salvation now. If you want to be saved, then go and do the work. Preach the gospel to people. Do the work of God as He wants you to do. Because surely the Lord God that has created you, He will take you to the final home. Ọmọ aládé ayé yìí ó ń ṣàkóso àwọn ìjọ lọ́wọ́lọ́wọ́, ó ń ṣàkóso ayé àwọn ẹ̀dá lọ́wọ́lọ́wọ́, ó ń ṣàkóso ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè lọ́wọ́lọ́wọ́, ó ń ṣàkóso ìdílé mìíràn lọ́wọ́lọ́wọ́. Ṣùgbọ́n èmi àti ìwọ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ká jẹ́ kí Ọlọ́run ọ̀run kó máa ṣàkóso ayé wa, kó máa ṣàkóso ìdílé wa, kó sì máa ṣàkóso gbogbo tí ṣe tiwa. The prince of this world, as at now, is in control and direction, taking direct control of all families, the lives of individuals, even the churches, and even the whole world, even nation is controlling them to his own whims and caprices. But we that were chosen through God, let us leave the control and management of our life unto the true God, who can perfect our lives in this world, and He will have a resting place for us in the kingdom of heaven. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹta ó dín ní ogójì ìwé Matthew kan náà tá wà lọ́wọ́lọ́wọ́, orí kẹtàlá tá wà lọ́wọ́lọ́wọ́. Matthew orí kẹtàlá tá wà, ká lọ sí ẹsẹ̀ kẹta ó dín ní àádọ́ta títí lọ dé ẹsẹ̀ àádọ́ta. Matthew 13:47 through to 50. Àti pẹ̀lú ìjọba ọ̀run dàbí àwọn tá a sọ sínú òkun tó kó onírúurú ohun gbogbo. Nígbà tó kún, èyí tí wọ́n fà á sókè, wọ́n jókòó, wọ́n kó èyí tó dára sínú agbọ̀n, ṣùgbọ́n wọ́n kó búburú dànù. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yóò rí o nígbẹ̀yìn ayé. Àwọn áńgẹ́lì yóò jáde wá, wọ́n ya àwọn ènìyàn búburú kúrò nínú àwọn olóòótọ́, wọ́n ó sì sọ wọ́n sínú iná ìléru. Níbẹ̀ ni ẹkún òun ìpayín kékeré yóò gbé wà. Again, the kingdom of heaven is like unto a net that was cast into the sea and gathered of every kind, which, when it was full, they drew to the shore and sat down and gathered the goods unto the vessel, but cast the bad away. So shall it be at the end of the world. The angels shall come forth and sever the wicked from among the just, and shall cast them into the furnace of fire. There shall be wailing and gnashing of teeth. Ìwọ tó yan Jésù Kristi yìí, èrè wà fún ẹni kẹyìn, èrè náà ni ìjọba Ọlọ́run. Àwọn tó yan ọmọ aládé ayé yìí, àwọn náà ní èrè tó máa gbà níkẹyìn, èrè tiwọn náà ní ọ̀run àpáàdì. Èwo la fẹ́ bẹ̀, ìyí tá a máa yàn yìí mà dára tó. Ẹ má jẹ́ ká kánjú, ẹ má jẹ́ ká sáré àsákéré, ẹ má jẹ́ ká ba ọkàn jẹ́. Kò sí ohun tá a fẹ́ tí Ọlọ́run kò ní ṣe fún wa. Tá a bá ti dúró pẹ̀lú orúkọ Jésù Kristi yìí. We that we have chosen this true God, there is reward for us, and the reward is the kingdom of heaven. Therefore, don't let us falter, don't let us be troubled, don't let us run helter-skelter over things of this world, because there is nothing we desire that the Lord God will not do for us. Therefore, let us stay by Him. But for those who have chosen the prince of this world,
their own place. They have their own reward. It's the kingdom of hell. Jésù ṣàlàyé ní ọ̀nà tó máa yá àwa ènìyàn pé ìjọba ọ̀run ó dàbí àwọn tá a jù sínú òkun tó kọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹja àtonírúurú àwọn nǹkan mìíràn. Nígbà tá a gbé àwọn yìí padà sókè, àwa kó ẹja tó dára wọ́n kó wọn sínú agbọ̀n, àwọn eléyìí tó kù wọ́n kó wọn dànù. Ó ní bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni òwe tó ń pa fún wa yìí tó máa rí ní ìgbẹ̀yìn ayé. Àwọn áńgẹ́lì ọ̀run á jáde wá, wọ́n á wá ya àwọn ènìyàn búburú kúrò nínú àwọn olóòótọ́, wọ́n sọ àwọn ènìyàn búburú sínú iná ìléru. Níbẹ̀ náà máa wà pẹ̀lú ẹkún àti ìpayín keke láé àti láéláé. Àwọn tó bá tẹ̀lé Jésù Kristi tó bá gba èrè òtítọ́, àwọn èèyàn wà ní ọ̀run rere níbi tí a kì í kú mọ́. Arákùnrin àti arábìnrin, ibi tó wà yìí dára o, ọ̀nà tó yàn yìí dára o, ohun tó ń ṣe lọ́wọ́ yìí dára o, má padà kó lẹ́yìn Ọlọ́run. Jesus Christ made everything, brought it down to the bare bone, even gave it into simplistic explanation so that we understand. And he said, the kingdom of heaven is like unto a net that was cast into the sea and gathered of every kind. We, when it was full, they drew ashore and sat down and gathered the good unto the vessel, but cast the bad away. So shall it be at the end of the world. The angels shall come forth and sever the wicked from among the just, and shall cast them into the furnace of fire. There shall be wailing and gnashing of teeth, and it shall be forever and ever for them in pain. But we that we have chosen the true God, it's a good choice we have made. It's a good heritage. Our Lord God will come and take us to His kingdom where we'll enjoy it. But even in this world, there is nothing we desire that will not grant to us. Therefore, let us stand by this God. Let us persevere. Let us be contented with what we have. Tóun tó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ ní àkókò yìí tó bá yàtọ̀ díẹ̀ sí nǹkan tó ń retí láti gbọ́, mo fẹ́ kó faramọ́, mo fẹ́ kó fi gbàgbọ́ bá Ọlọ́run rìn, nítorí pé irú ọjọ́ báyìí ò lè ṣe kó máa wáyé. Ká lè mọ ibi tá à ń lọ, ká mọ ibi tá a gbé dé, ká mọ ibi tá a gbé ti ń bọ̀. Torí náà, arákùnrin àti arábìnrin, èrè ń bẹ fún gbogbo àwọn ènìyàn tó bá yan Ọlọ́run òtítọ́. Nígbà táyé ìbáré kọjá, wọ́n ó ní ibi ìsinmi ní ìyè àìnípẹ̀kun. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá yàn láti tẹ̀lé ọmọ aládé ayé yìí, irú ènìyàn bẹ́ẹ̀ ní ipa tiwọn nínú ọ̀run àpáàdì. Irú ọjọ́ báyìí kò lè ṣe kó máa wáyé. Faramọ́ èyí tó ń gbọ́ yìí kó sì gbàgbọ́ bá Ọlọ́run rìn. My brother, my sister, if what you are hearing now is different from what you want to hear, I want you to persevere and come along with me. Take it as it is, because we cannot but have a day like this, because the world has gone haywire. But it is when we hear this sound doctrine that we know where we stand. We know where we are coming from, we know where we are, and we know where we are going. For you who have chosen the true God, then it shall be placed forever in the kingdom of heaven with the Lord Jesus Christ. But for those who have chosen to follow the prince of this world, they go into hell, where there will be whipping and gnashing of teeth forever. Therefore, let us choose the right one. Let us make the right choice and stand by him. Olórin yẹn sọ ní ẹ̀dá ayé burú ènìyàn ṣòro, olótìtọ́ ènìyàn àráyé kò fẹ́. Wọ́n pa Jésù, wọ́n dá olè sílẹ̀. Ìgbẹ̀yìn rẹ̀ o, ó dàbá mọ́ o. Ìgbẹ̀yìn rẹ̀ o, ó dàbá mọ́ fáráyé. Ìgbẹ̀yìn rẹ̀ o, ó dàbá mọ́ o. Bí wọ́n bá ń bá ọ jẹ, wọ́n ní kò sírú ẹ. Báráyé bá ń bá ọ mú, wọ́n ní kò sírú ẹ. Tó bá ṣẹ́bi ẹ̀, wọ́n sá. Wọ́n wá fún ẹ lórúkọ aláàánú ará Samaria o. Wọ́n wí pé ará Samaria, aláàánú ará Samaria. Oore tí Jésù ṣe fọ́mọ ẹ̀dá láyé, aláàánú ará Samaria o. Ibi ni wọ́n fi san o, ìrù ayé máa lé o, aláàánú ará Samaria. Ayé ò ní dá ẹ lẹ́bi, ayé ò ní dá èmi náà lẹ́bi. Èyí tá a yàn láàyò yìí dára, ẹ má jẹ́ ká padà. Olóòótọ́ ènìyàn aráyé ò fẹ́. People, the true people, the people who tell the truth, the world does not want it. That was why they rejected the Lord Jesus Christ. They said, nail him to the cross and give us Barabbas the thief. But in the end, it became a regret for them. Why? Because
The people, when they're eating with you, you are giving them money, they will be coming to you. But the moment you don't have again, they run away. They say, the Good Samaritan, he has benefited everybody. They give you name. But that is why Jesus Christ came and suffered for them. They didn't accept him. They told him, the Good Samaritan. But I tell you, that's why there is a regret today. The one you have chosen, and we have chosen, is a good one. Hold on to it. Àwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi wọ́n tún wá bá Jésù olùgbàlà nínú ìwé ìrere Matthew orí kẹrìnléníogún Matthew chapter 24. Wọ́n béèrè ìbéèrè kan lọ́wọ́ ẹ̀ ní ẹsẹ̀ kẹta bó ti jókòó lórí òkè Ólífì. Matthew chapter 24 verse 3. Matthew 24. Bí ó ti jókòó lórí òkè Ólífì, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tọ̀ wá ní ìkọ̀kọ̀. Wọ́n wí pé sọ fún wa nígbà wo ni nǹkan wọ̀nyí yóò ṣe, kí ni yóò sì ṣe àmì wíwá rẹ àti ti òpin ayé. In Matthew chapter 24 verse 3, his disciples came unto him on Mount Olives, and they inquired of him, saying, Tell us, when shall these things be, and what shall be the sign of thy coming and of the end of the world? Jésù wí fún ọ ní ẹsẹ̀ kẹrin pé ẹ kíyèsára kí ẹnikẹ́ni kó má ṣe tàn yín jẹ. Jesus Christ told them in verse 4, Take heed that no man deceive you. Mo fẹ́ kẹ́ jẹ́ padà sí verse 29 to 31. Let us now go back to verse 29 through to 31. Verse 29 to 31. 29 to 31. Jésù Kristi ní lójú kan náà lẹ́yìn ìpọ́njú ọjọ́ wọn ni oòrùn yóò ṣókùn, òṣùpá kì yóò fi ìmọ́lẹ̀ rẹ̀ hàn, àwọn ìràwọ̀ yóò ti ojú ọ̀run já sílẹ̀, agbára ojú ọ̀run ni a ó sì mì tìtì. Nígbà náà ni àmì ọmọ ènìyàn tẹ́ ń béèrè yóò sì fi ara hàn lí ọ̀run. Nígbà náà ni gbogbo ẹ̀yà ayé yóò káàánú. Wọ́n rí ọmọ ènìyàn tí ó máa ti ojú ọ̀run bọ̀ tí òun ti agbára àti ògo ńlá. Verse 31. Yóò sì rán àwọn áńgẹ́lì rẹ̀ ti àwọn tí ohun ìpè ńlá. Wọ́n kó gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ láti orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé jọ láti ìkángun ọ̀run kan lọ dé ìkángun ìkejì. Ṣé wàá wà nínú wọn? Verse 29, Immediately after the tribulation of those days shall the sun be darkened, and the moon shall not give her light, and the stars shall fall from heaven, and the powers of the heavens shall be shaken, and shall appear, and then shall appear the sign of the Son of Man in heaven. And then shall all the tribes of the earth mourn, and they shall see the Son of Man coming in the clouds of heaven with powers and great glory. And he shall send his angels with a great sound of a trumpet, and they shall gather together his elect from the four winds, from one end of heaven to the other. Will you be among them? Lówùrọ̀ yìí, This morning, gbogbo ẹnikẹ́ni tó bá yan Ọlọ́run òtítọ́, èrè tán máa jẹ náà ni ìjọba ọ̀run tó ń gbọ́ nípa èyí. whoever will choose the true God, the reward they will have is the kingdom of heaven that you are hearing about now. Jésù Kristi ń jẹ́ kó di mímọ̀ fún aráyé àti gbogbo ẹ̀dá ènìyàn pé oko láyé tá wà nínú èyí. A ó finá sun nígbà tó bá di ọjọ́ kan, nígbà tí ọjọ́ náà bá wá sí òpin. A ó wá kó gbogbo àwọn ènìyàn jọ, a ó pín wọn sípa méjì. Àwọn kan á jẹ́ ti ọmọ Ọlọ́run, àwọn kan á jẹ́ ti ọmọ aládé ayé yìí. Arákùnrin àti arábìnrin, múra sí ìrìn àjò ìgbàgbọ́ rẹ kí o má bàa padà sọ́dọ̀ Sátánì lábẹ́ bó ṣe ń kórè. The Lord Jesus Christ said at the end, because this world is a field, and one day when the end comes, it shall be burned by fire. But then the people of the world shall be separated into two, and those who are for the kingdom of heaven, for Christ, will go to the kingdom of heaven, and those who are for the prince of this world will go to hell. Be prepared. Which one is your own? Why do you want to choose? Be careful while you are in this world so that you don't go back to Satan. Ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ nínú ìgbésí ayé Judas Iscariot. Ó jẹ́ ọmọlẹ́yìn tá a yàn pẹ̀lú àwọn àpọ́stélì. Àṣé gbogbo bó ṣe ń ṣe yìí, bàbá Sàdélà sọ fún wa wípé Èṣù Sátánì ó ló pe àwọn ọmọ ogun ẹ̀ pé gbọ́ ẹ wo ọmọkùnrin yìí ó ń fi orúkọ wọn lóòótọ́ ni ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, òun ni wọ́n tún yàn gẹ́gẹ́ bí akápò. Ẹ jẹ́ mọ̀ pé ọ̀dọ̀ òun ló sì ń bọ̀ níkẹyìn ọjọ́. Mo fẹ́ kó sọ fún ara ẹ pé lórúkọ Jésù sí mi ò ní gúnlẹ̀ sébùté òfo. The Lord Jesus Christ will not get to the above nothingness. Ẹ bá mi sọ fún wọn pé mi ò ní gúnlẹ̀ sébùté òfo. I will not even end up at the harbor of nothingness. Amen. Amen. Sátánì sọ fún àwọn ọmọ ogun ẹ̀
pé Júdásì ń padà bọ̀ lọ́dọ̀ òun, ìjọba òun ló sì ń padà bọ̀. Sátánì ó dẹ̀ fún wọn ní ìdánilójú. Nígbà tó tó àkókò, Júdásì Iscariot nítòótọ́ ó ṣubú. Ẹ wá wò ó lè ọwọ́ ọ̀tún yẹn, bàbá Sàdélà sọ wípé gbogbo bó ṣe ń hùwà búburú tó, ó ní Sátánì ń sọ fún wa pé ọmọkùnrin jẹ́ ń wò yìí o, kì í ṣe ara wa o, ó sì máa já wa lẹ̀ níkẹyìn, ó ń lọ sọ́dọ̀ ọkùnrin olóòótọ́ ni. Nígbà tó sì dórígi àgbélébù nítòótọ́, ó kúkú sọ ní Jésù, rántí mi nígbà tó bá dé ìjọba rẹ. Jésù ní lónìí ìwọ yóò wà pẹ̀lú mi ní paradíṣe. Ìbẹ̀rẹ̀ ayé rẹ kò ní burú, àárín kò ní burú, ìgbẹ̀yìn kò ní burú. Bó ti máa rí fún yín ló máa rí fẹ́mi náà bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká dúró ti Ọlọ́run yìí, èrè wà fún ẹnikẹ́ni tó bá dúró ti Ọlọ́run òtítọ́. Let us learn from the life of Judas Iscariot. Even the devil, when he was there, called his cohort. He said, you see this man, although he's the treasurer, he's using the name of Jesus Christ to perform wonders, to do so many things. But he's still coming back to us. It's for our kingdom. And Baba Sadela said, true to time, when the time was come, then Judas himself, he fell. You and I will not fall in the name of Jesus Christ. Then let us also learn from the life of the thief of the right hand, the robber. Upon all what he was doing, the devil told his cohort, said, you see this young man that is going up and down robbing? He's not for our kingdom. He's still going to go back to Jesus Christ and forget our group. And when the time came on the cross, when they were there, he told Jesus Christ, said, Jesus, Lord, when you get to your kingdom, remember me. And he was delivered. In the same time, nobody will implicate your life and my life in the name of Jesus Christ. Ọ̀rọ̀ tó ń gbọ́ láàárọ̀ yìí ó ju ọgbọ́n orí ènìyàn lọ, kì í ṣe ìmọ̀tẹ́lẹ̀ ènìyàn. Ohun tí Jésù Olúwa sọ là ń rán wa létí, bó ṣe kọ sílẹ̀ òun náà là ń kà sí etí ìgbọ́ wa. Kò sí àfikún, kò sí àyọkúrò. Torí náà dúró ti Ọlọ́run òtítọ́ yìí. Èrè wà níkẹyìn fún gbogbo ẹnikẹ́ni tó bá sin Jésù Kristi lẹ́mìí àti ní òtítọ́, torí pé ilé ògo là ń lọ. Ṣùgbọ́n àwọn kan lọ sí ọ̀run àpáàdì. Ayé yìí ń dán nítòótọ́ fún wọn. Má wo ago aláago fi ṣiṣẹ́, má sáré eléré, má wáyé aláyé, múra sí ìgbàgbọ́ rẹ. What you have chosen is very good. Therefore, hold on to the Lord Jesus Christ. Even at the end, there's always a reward. Don't look at other people's way of life. Don't copy other people's life. Don't live their life. Stand by Christ, because in the end, there's a reward there. And the reward is that we will go to heaven and be with him. Do not go to hell with the devil. Nínú ìwé Matthew ká tó lọ gbàdúrà, mo fẹ́ ká farabalẹ̀ gbọ́ gbogbo ohun tí Jésù Olúwa tó sọ tó máa jẹ́ èrè fún wa níkẹyìn. Ká lè mọ bá ṣe máa múra sí ìgbàgbọ́ yìí, àti pé kí ẹnikẹ́ni wa ká má bàa ní ìdálẹ́bi nínú ọkàn wa. Pé ǹjẹ́ kìí ṣe pé mo ń fi àkókò mi ṣòfò nínú títẹ̀lé Ọlọ́run? Ṣé kìí ṣe pé mo ń fi àkókò mi ṣòfò nínú gbígba Jésù Kristi lólúwa tó lùgbàlà? Ó fi àkókò ẹ ṣòfò, ó ń ṣiṣẹ́ sílẹ̀ di ọjọ́ kan. Ọjọ́ náà lórúkọ Jésù Kristi yóò bá wa láyọ̀ àtàlàáfíà. Nígbà tá ayé yìí bá rí kọjá, torí dandan ni Jésù wípé ayé yìí á kọjá, oko ni ayé tá wà nínú ẹ̀ yìí. Tó bá di ọjọ́ yẹn tí ilẹ̀ bá mọ́, kó lè rí bí ìsinmi, kémi náà lè rí bí ìsinmi. This world is a field as fed by Jesus Christ. Therefore, we have to be careful. Put your mind at rest. Don't do what is untoward. Do what God wants you to do, so that the end, when this world shall pass away, then you shall have a place of rest. Ó sọ nípa ẹni búburú ni èyí tí ṣe Sátánì. Bákan náà ló sọ nípa àwa tá jẹ́ ọmọ Ọlọ́run. Nínú ìwé ìrere Mátíù orí 15 ẹsẹ̀ 21 ni mo fẹ́ kẹ́ jẹ́ ká yẹ̀wò lọ di ẹsẹ̀ 46 kí gbogbo aká jókòó dáadáa ká farabalẹ̀ láti gbọ́. Matthew 25:31 through to 46. Nígbà tí ọmọ ènìyàn yóò wá nínú ògo rẹ̀ àti gbogbo àwọn áńgẹ́lì mímọ́ pẹ̀lú rẹ̀, nígbà náà ni yóò jókòó lórí ìtẹ́ ògo. Níwájú rẹ̀ la ó kó gbogbo orílẹ̀-èdè ayé jọ. Yóò yà wọ́n sí ọ̀tọ̀ kúrò nínú ara wọn, gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn ti ya àgùntàn rẹ̀ kúrò lára ewúrẹ́. Òun ó sì fi àgùntàn sí ọwọ́ ọ̀tún rẹ̀, ṣùgbọ́n àwọn ewúrẹ́ ni yóò fi wọ́n sí ọwọ́ òsì. Matthew 25:31, reading from 31. When the Son of Man shall come in his glory, and all the holy angels with him, then shall he sit upon the throne of his glory, and before him shall be gathered all nations, and he shall separate them one from another,
as a shepherd divided the sheep from the goats. And he shall set the sheep on his right hand, but the goats on the left. Níhìn yìí ó jẹ́ kó di mímọ̀ fún wa wípé ayé tá a wà nínú èyí bí mo ti sọ oríṣi ènìyàn méjì ni àwọn ọmọ aládé ayé yìí àtàwọn ọmọ ìjọba ọ̀run. Ó wá tún fi wá wé àgùntàn àti ewúrẹ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé nínú àwọn tó tálákà tí ò rí jẹ tó bó ti ń fẹ́ ewúrẹ́ wà nínú wọn pẹ̀lú àìrí jẹ bẹ́ẹ̀ bá wí fún kò ní gbọ́ kò lè ṣetán láti ṣèfẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni nínú àwọn olówó ewúrẹ́ wà nínú wọn, nínú àwọn aláṣẹ orílẹ̀-èdè ewúrẹ́ wà nínú wọn, nínú àwọn aláṣẹ gbogbo àgùntàn wà nínú wọn. Èwo ló yàn láàyò? Ìyí tó bá yàn ló máa sọ ibi tó gbé lọ níkẹyìn ọjọ́. Torí náà Jésù Olúwa ti sọ ẹ má fojú wo ẹnikẹ́ni kó jẹ́ ní gíga rárá, gbogbo ènìyàn pátá àpín wá sí ọ̀nà méjì. Bó o bá jẹ́ ewúrẹ́ wàá jẹ́ àgùntàn, tó o bá jẹ́ ọmọ aládé ayé yìí wàá jẹ́ ọmọ èrò ìjọba Ọlọ́run. The people of the world have been separated into two. Firstly, that there is those who are for the true God, who are going to the kingdom of heaven, and those on the other side who are the people of the prince of this world, who are going to hell. Then Jesus Christ even put it further and separated them into sheep and the goats. When you have the poor and the lowly people, you have the goats among them. No matter what you tell them, it's their own whims and caprices they will follow. They will not listen. They will not be corrected. They are so stubborn, and that's what they will do. Even among the rich, high and mighty, you have the goats also. And also among them, you have the sheep. From the high and mighty, even from the lowly people, you have even the goat and the sheep. Which one is your own? Which one have you chosen? Let us be careful. Kíyèsára arákùnrin, ọ̀rọ̀ yìí máa wá sí ìdánudúró. Jésù Kristi ó sọ fún àwọn tó wà ní apá ọ̀tún pé kán máa bọ̀ nínú ìjọba bàbá òun tóun ti pèsè sílẹ̀. Ó sọ fún àwọn tapá òsì ó ní kí wọ́n kọjá lọ sínú iná àjóòkú lọ́dọ̀ èṣù bàbá wọn níbi tá a ti pèsè sílẹ̀ fún wọn. Ó wà nínú Bíbélì tá ń kà lọ yìí torí àkókò. And thereafter he told them, said he would tell people on the right hand, come, ye blessed of my Father, and inherit a kingdom prepared for you from the foundation of the world. Well, then he told the other people, go into perdition, where shall be weeping and gnashing of teeth. Ó sọ fún àwọn tọwọ́ ọ̀tún pé nígbà tẹ́bi ń pa òun wọ́n fún un lóúnjẹ. Ìyẹn ni pé àwọn ènìyàn tó ṣàánú fún nígbà tí òrùngbẹ́ ń gbẹ òun wọ́n fún un lómi mu. Ìgbà tóun wà lọ́gbà ẹ̀wọ̀n wọ́n bójú tó òun. Nígbà tóun wà ní hòhò wọ́n daṣọ róhun. Gbogbo alámọ̀ tó jẹ́ ìfẹ́ Ọlọ́run ẹ jẹ́ ká múra láti máa ṣe ká lè jogún ìyè àìnípẹ̀kun. He told the people on the right, for I was hungered and ye gave me meat, I was thirsty and ye gave me drink, I was stranger and ye took me in, naked and ye clothed me, I was sick and ye visited me, I was in prison and ye came to me. We know all these things. These are what God wants us to do. Let us do them so that we can have the great reward at the end of time. Ní ẹsẹ̀ kọkànléníogójì verse 41 nígbà náà ni yóò wí fún àwọn tí ọwọ́ òsì pé ẹ lọ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin ẹni ègún. I am reading the book of Matthew chapter 25 verse 41. Nígbà náà ni yóò wí fún àwọn tí ọwọ́ òsì pé ẹ lọ kúrò lọ́dọ̀ mi ẹ̀yin ẹni ègún sínú iná àìnípẹ̀kun tá a pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. Then in verse 41 of that chapter 25 he says, then shall he say unto them on the left hand, depart from me, ye cursed, into everlasting fire, prepared for the devil and his angels. Ó ní torí pé ìgbà tẹ́bi ń pa òun wọn ò fún un lóúnjẹ, ìgbà tó rògbẹ́ngbẹ́ òun ò fún un lómi mu. Bákan náà wọ́n mọ̀yàn dá lóró, wọ́n mọ̀yàn ṣe níkà, wọ́n mọ̀ tèèyàn bàjẹ́ bóyá lójú ẹ̀ tàbí lẹ́yìn ẹ̀. Wọ́n mọ agbára òkùnkùn lò lórí ẹ̀dá ọmọ adarí hurun gẹ́gẹ́ bíi tiwọn. Ẹ kọjá lọ sínú inú àjókù lọ́dọ̀ èṣù bàbá wọn tá a ti pèsè sílẹ̀ fún ẹ̀yin àti ẹ̀. Torí náà kí olúkúlùkù wa ká ṣọ́ra. And he told them that when I was hungry, ye gave me no meat. I was thirsty, and ye gave me no drink. And he said, you know how to harm people. You know how to endanger people's life. You know how to implicate people's life. You know how to use the power of darkness to destroy people's life. Therefore, get thee away from me and go into the everlasting fire. Prepare for the devil and you will say. Ìpàdé àwọn ọmọ Ọlọ́run la wà yìí. Ìpéjọpọ̀ àwọn ọmọ Ọlọ́run la wà yìí. Irú ìpàdé mìíràn wo ló tún lọ? Ìpéjọpọ̀ mìíràn wo ló tún lọ? Irú àwọn ẹgbẹ́ mìíràn wo ló tún bá ṣe? Ẹgbẹ́ ayé ni àbẹ́gbẹ́ ọ̀run.
ẹgbẹ́ tó ń ṣe lọ́sàn-án gan ni àbílẹ̀ tó ń ṣe lọ́gànjọ́ òru, arákùnrin àti arábìnrin èyí tó ń ṣe lórí ilẹ̀ ayé ni àbí èyí tó ń ṣe nínú omi, irú àwọn ènìyàn wo ló ń bá rìn? Nítorí náà ọmọ aládé ayé yìí ń gbìyànjú láti kó gbogbo ènìyàn lọ sí ọ̀run àpáàdì. Jésù Kristi sì ń gbìyànjú láti fi ọ̀rọ̀ rẹ̀ láti fi fà wá padà. Kíyèsára lónìí, dúró ti Ọlọ́run òtítọ́ yìí kó lè rí èrè jẹ. We are in the gathering of the children of God. We are in the house of God now. But let me ask her, what other group do you go to after you leave this place? What other society do you belong to? Who are the people you mix with? Do you have another meeting in heavens or here on earth, or on land or under the sea? Do you go into secret covens with people? The devil, the prince of this world, is drawing people to take with him to the kingdom of hell. But Jesus Christ our Lord is using his word to preach to us, to draw us back from the devil and take us back to the kingdom of heaven. Which one are you going to choose? Where do you stand? Ká tó gbàdúrà verse 45 and 46, ó nígbà náà yóò dá wọn lóhùn wípé lóòótọ́ ni mo wí fún yín. Níwọ̀n bẹ́ẹ̀ yóò ti ṣe é fún ọ̀kan nínú àwọn tó kéré jùlọ wọ̀nyí, ẹ ò ṣe é fún mi náà nìyẹn. Àwọn wọ̀nyí ni yóò kọjá lọ sínú ìyà àìnípẹ̀kun, ṣùgbọ́n àwọn olóòótọ́ wọn ó kọjá lọ sínú ìyè àìnípẹ̀kun. Verse 45 and 46, then shall he answer them, saying, verily I say unto you, inasmuch as ye did not to me one of these least things, ye did it unto me. And these shall go away into everlasting punishment, but the righteous into life eternal. Torí náà gbogbo àwa ọmọ Ọlọ́run, èrè tó wà fún àwọn tó bá yan Ọlọ́run òtítọ́ òun ni wípé wọ́n jogún ìyè àìnípẹ̀kun, wọ́n ó lọ sí paradíṣe, wọ́n ó sì rí ojú Ọlọ́run. Ṣùgbọ́n àwọn ènìyàn tó bá yan Sátánì tí ṣe ọmọ aládé ayé yìí, tó jẹ́ pé ohun tó ń dán nínú ayé nìkan ni wọ́n ń sá eré rẹ̀, wọ́n ó lọ sínú ọ̀run àpáàdì níbi tá a ti pèsè sílẹ̀ fún èṣù àti àwọn áńgẹ́lì rẹ̀ pẹ̀lú. Therefore I'm telling you this morning, better to make the right choice when you choose the living God, the true God. Then you, at the end of this world, you have the opportunity to go into paradise, to see the Lord, you see his face. But for those who are the prince of this world, they go back into hell, which has been prepared for the devil and his angel from the foundation of the world. Olórin yẹn ní níbo ló ń lọ lẹ́yìn ayé, tó o bá mọ bẹ̀ kó o wí fún mi. Èmi mọ ibi tèmi gbé ń lọ, mo sì gbàgbọ́ pé wọn náà mọ ibi tó o gbé ń lọ. Ibi tá ń lọ òun ni paradíṣe. Yes. Ibi tá ń lọ òun ni ọ̀dọ̀ Jésù Kristi. Ọlọ́run ọ̀run kò ní jẹ́ kí ìjọba rẹ̀ kó bọ́ mọ́ wa lọ́wọ́. The songwriter says, where are you going? If you know, tell me. We know where we are going. We are going to paradise. But those who are the prince of this world, they are going to hell. And this paradise will not slip away from our hands in the name of Jesus Christ. Nínú ìdílé wa, Jésù wà níbẹ̀. The family, Jesus is there. Nílé iṣẹ́ wa, Jésù wà níbẹ̀. The place of work, Jesus is there. Nírìn àjò ayé wa, Jésù wà níbẹ̀. The journey of our life, Jesus is there. Kí ló tó kù tá a tún fẹ́ kí Ọlọ́run kó ṣe fún wa? What else do you want God to do for us? Ọlọ́run tá a yàn láàyò ní kẹjẹ́ ká máa sìn. This God whom we have chosen as our beloved, we should worship him and serve Òun him. náà ló máa kó wa délé ògo nígbà tí ayé ìbárẹ́ kọjá. He's the one who will take us to the glorious home where the world shall pass away. Irú àwọn ọ̀rọ̀ tá a ń gbọ́ wọn ya àgbọ̀dọ̀ má máa gbọ́ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. This type of words we are hearing today, we cannot but be hearing them once in a while. Kí olúkúlùkù wa ká lè múra. So that all of us will be prepared and be zealous. Àgbàlagbà oníwàásù kan ní orílẹ̀-èdè yìí nígbà tó ń wàásù ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn. A great prophet in this nation, when he was preaching about 1 week ago, Ó ní nígbà tí ẹ̀ṣẹ̀ tó bá máa yọjú, ó ní á yọjú sí ẹ báyìí, á máa ṣẹ́jú sí ẹ, á máa ṣẹ́jú sí ẹ, á sì máa fà mọ́ ẹ. Ó ní ṣùgbọ́n tó o bá tètè gbìyànjú kó o sá eré àsálà fún ẹ̀mí rẹ, ó ní ó mú ẹ lọ sí ọ̀run àpáàdì. Ó máa jẹ́ kí Ọlọ́run kó kọ ẹ̀yìn sí ẹ, Olódùmarè á kọ àdúrà ẹ sílẹ̀. Ó ní ṣùgbọ́n tó o bá lè fi eré gé, tó o bá sá eré, ó ní wàá jàjàyè, wàá jàjà ṣẹ́gun. Torí náà èmi náà ń gbà yín níyànjú lówùrọ̀ yìí, a ti yan Ọlọ́run òtítọ́ láàyò. Bí ẹ̀ṣẹ̀ bá ń ṣẹ́jú sí wa, ẹ jẹ́ ká fi eré gé, ẹ má jẹ́ ká dúró, nítorí pé ẹ̀ṣẹ̀ ó ní oró ikú tó ń pani ni. it says, when sin will not appear to you, it will be winking at you, smiling at you, and drawing you nearer. And if you don't take it and run away from it immediately, it will snare you and it will make the Lord God to turn his back unto you, and it will reject your prayer, and you'll be at the control of the devil. But if you can run away, then the Lord God will save you and be with you. Therefore, let us continue to pray. Ká má wàá gbàgbé àṣẹ tí Jésù Olúwa tó fi fún wa níhìn yìí, ṣíṣoore fún gbogbo ènìyàn, ṣíṣoore fún orílẹ̀-èdè rẹ,
ṣíṣoore fún àdúgbò rẹ, ṣíṣoore fún àwọn onígbàgbọ́ ẹlẹgbẹ́ rẹ, ṣíṣoore fún aláìgbàgbọ́ pàpà tó ò tilẹ̀ mọ̀ rí. Ọlọ́run ọ̀run ló pa láṣẹ fún wa ká lè jẹ́ ọmọ lẹ́yìn rẹ̀ ní tòótọ́, ká jẹ́ ni tó ń ṣiṣẹ́ rere. Ẹ jẹ́ ká kúrò nínú ẹgbẹ́ àwọn ènìyàn tó ń hùwà búburú, àwọn tó ń ba orílẹ̀-èdè jẹ́, àwọn tó ń ba àdúgbò jẹ́, àwọn tó ń ba ìdílé jẹ́, àwọn tó ń ba ìjọ Ọlọ́run jẹ́. Ẹ má jẹ́ ká rí orúkọ wa níbẹ̀. Ẹ jẹ́ ká múra. Ó níwọ̀n gbà tẹ́ ti ṣe rere fún ọ̀kan nínú àwọn tó kéré jù lọ wọ̀nyí, èmi lẹ ṣe fún. Therefore, let us be careful and do the commandments of our Lord Jesus Christ. That is said, we should impact the life of others. We should benefit others. We should do them good. We should make them to laugh. We should not be among the people who will destroy the nation, who will destroy their state, who will destroy their neighborhood, who will destroy families, who will destroy individuals and destroy people's work. But we should run away because he said, inasmuch as you have done it for the least of these ones, then you have done it unto me. I wouldn't want to leave all of us without giving us targets before we go. Mi ò ní fẹ́ fi wá sí ẹ̀ láì fún wa ní ohun kankan tí a gbọ́dọ̀ máa fojú wò pé a gbọ́dọ̀ ṣe ó kí àmúṣe ohun tí a gbọ́dọ̀ ṣe. Àwọn tó bá ń ṣiṣẹ́ ní ilé ìfowópamọ́ wọ́n máa ń fún wọn ní target. Wọ́n á sọ fún wọn pé kó tó di oṣù mẹ́ta sígbà tá a wà yìí o gbọ́dọ̀ mú iye báyìí wọlé. Bí kì í bá ṣe bẹ́ẹ̀ iṣẹ́ rẹ níbí báyìí kò ní fẹsẹ̀ múlẹ̀. Those who work in the bank, they are given target. They may say, well, 3-month target, that if you cannot meet up with this target in 3 months, then we are sorry you are going to lose your work. We'll take it away from you. Èmi náà fẹ́ fún wa ní target ká tó lọ lóòrọ̀ yìí ká tó gbàdúrà. Therefore, I too want to give us target this morning before we go and pray. Target tiwa kì í ṣe nípa owó. Our target does not concern money. Ṣùgbọ́n òun náà ni wípé kó tó di ọjọ́ ìsinmi tó ń bọ̀. It is before next Sunday. Mo fẹ́ kó gbìyànjú kó rí ènìyàn mẹ́ta kan tó máa ṣe lóore. I want you to try and make 3 people that you will impact their lives and benefit them. Níwọ̀n bá bí agbára ẹ̀ bá ṣe ká mọ́. In as much as your power, what you have at your Ó lè jù resources. bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n ó kéré jù ènìyàn mẹ́ta. It may be more than that, but at least 3 people Tó o máa fi ẹ̀rín sí lẹ́nu. that you put laughter in their mouth. Àwọn èèyàn tó máa lè mí kan lẹ̀ pé Ọlọ́run mo mà dúpẹ́ o ọ̀pẹ̀lọpẹ̀ lágbájá. That you will sigh deeply and say, God, I thank you because of this person. Bàbá àwọn tó máa sọ pé dádì mọ́mì ẹ mà ṣe mo mà dúpẹ́. Those Mi who ò máa say- ronú irú eléyìí látọ̀dọ̀ yín o. Daddy, mommy, I thank you. I was not expecting this kind of goodness from you. My dear sister ẹ mà yà mí lẹ́nu. My dear brother mo mà dúpẹ́ lọ́wọ́ yín. Níwọ̀n ìgbà tó jẹ́ pé yín pẹ̀lú ẹ sì ń gbìyànjú ẹ ń bẹ Ọlọ́run ni. Ẹ tún ráyè láti ṣerú eléyìí fún mi. Mo mà dúpẹ́ o. My brother, my sister, I thank you in as much as you too, you are still looking at the face of God for blessing. You are still be able to do this for me. I thank you. Kò sí ohun tó kéré jù, kò sí ohun tó pọ̀ jù. There is nothing that is too small and there is nothing that is too much. Kódà bó jẹ́ èyí tẹ̀ ń tajà tó jẹ́ pé ẹ̀ ń ta ohun jíjẹ báwọn ènìyàn bá dé tó bá bá yín rajà. Oníbàárà mi má bínú o, ó wù mí kí n fún un ní ìtọ́jú báyìí lọ ṣùgbọ́n ohun tágbára mi káre ó pẹ́ tó ti ń bá mi rajà. Bó lè jẹ́ gbà àkọ́kọ́ náà ni make sure kó fi nǹkan kan ẹgbà eléyìí kẹ́ ẹ mú dání ẹ má bínú o. Ó dá mi lójú irú ènìyàn bẹ́ẹ̀ àtún padà wà lẹ́yìn wá ọ̀la. Mo fẹ́ kó gbìyànjú kó tó di ọjọ́ ìsinmi tó ń bọ̀. Mo fẹ́ kó rí ènìyàn mẹ́ta tó máa ṣe lóore tó máa múnú wọn dùn tó máa jẹ́ kí wọ́n mọ̀ wípé dájúdájú Ọlọ́run kan ń bẹ tó ń gbọ́ àdúrà wọn. And if you are selling wares, your customers, you can give them even a first timer before you. Well, my brother, hold on to this. It's no more than this, but take it the way it is. It's the spirit behind the giving that matters. Then try even to make people happy, to put laughter in their mouth. 3 people before next Sunday. I'm sure such people, they will come back to thank you and God will be pleased with you. Èèyàn mélòó nínú wa ló pinnu pé kó tó dọjọ́ ìsinmi tó bọ̀ òun àárẹ̀ lè ṣe lóore. How many of us are determined that even before next Sunday they have possible to impact their Fẹ́ life? kó gbọ́wọ́ sókè. I Wọ́n just ti don't tó want dé you to concur. Mi ò kàn fẹ́ kẹ́kọ̀ọ́ gbà bẹ́ẹ̀ ẹ gbọ́wọ́ sókè. Ok màá ṣe o. Mo fẹ́ rọ́wọ́ ẹ lókè. I want to see your hand up. Iye owó tó bá wà lókè làwọn ogun ọ̀run náà máa anoint ká tó kúrò As níbí. many as hands that are up, the heavens of heaven will anoint before you Lórúkọ go. Jésù Kristi ọwọ́ ẹ kò ní kọ̀sálẹ̀ àkù. Your hand will not raise the bottomless pit in the name of Jesus Ìbùkún Christ. Ọlọ́run nínú ilé rẹ kò ní gbẹ. The blessings of God in your family will Olúwa not yóò sì cease. máa bá gbogbo àìní rẹ pàdé. And the Lord God will meet all your needs. Òróró ayọ̀ kí Ọlọ́run ọ̀run kó fi sí ẹ lórí. The oil of Kó fi happiness sí ẹ will lọ́wọ́. put on your head, Kó on fi your sí ẹ ní hand, gbogbo ara. and all your Lórúkọ body. Jésù Kristi Olúwa wa. In the name of Jesus Christ our Lord. Ẹ jẹ́ kí a jókòó. Ẹ ṣé púpọ̀. Thank you very much.
ọ̀rọ̀ náà kò ní jù báyìí lọ. The word will not be more than this. èrè wà fún àwọn tó bá yan ọlọ́run òtítọ́. There is reward for those who choose the true God. a ó gbàdúrà sí ọlọ́run. We are now going to pray unto God. bàbá lówùrọ̀ yìí. Father, this morning, mo pinnu láti dúró ti ìwọ ọlọ́run nìkan ṣoṣo. I propose to stand with you, only God alone. mi ò sì ní yà sí ibòmíràn. And I will not branch into any other place. olúwa wá dì mí mú títí dé òpin. Lord, uphold me to the end. mo pinnu láti dúró ti ìwọ ọlọ́run òtítọ́ nìkan ṣoṣo. I'm determined and propose to stand with you through God mi ò sì alone. ní yà sí ibòmíràn. And I will not branch in any other place. ọlọ́run jọ̀ọ́ wá dì mí mú dé òpin. God, please uphold me to the end. mo fẹ́ pe àdúrà yẹn lẹ́ẹ̀kẹta kó lè dá wa I lójú. want to call the prayer point the third time so that I can be mo sure of pinnu it. láti dúró ti ìwọ ọlọ́run òtítọ́ nìkan I ṣoṣo. propose and determined to stand with you through God olúwa mi alone. ò ní yà sí ibòmíràn. Lord, I will not branch to other places. olúwa dì mí mú títí dé òpin. Lord, uphold me to the end. ó yá korúkọ jésù kó gbàdúrà bẹ́ẹ̀ sí Call the ọlọ́run. name of Jesus Christ and pray in that manner unto God. gbàdúrà sí jésù kristi. Pray unto Jesus Christ. pé mo ti pinnu lówùrọ̀ yìí. That I propose this morning pé wọ́n ọlọ́run òtítọ́ nìkan ṣoṣo ni máa dúró tì. that only thou through God I will stand by you. olúwa pinnu lówùrọ̀ ìpá ò ní yà síbikíbi. Lord, I'm determined that I will not branch anywhere. gbogbo wa bẹ̀bẹ̀ pé kí ọlọ́run kò dì wá mú títí dé òpin ọjọ́ ayé wa. See that you pulled out to the end of our life. ọlọ́run ọ̀run wa dì wá mú. God of heaven, uphold bàbá us. wa dì wá mú. Father, uphold us. ọlọ́run ìgbàlà wa dì wá mú. God of salvation, uphold us. lọ́bẹ̀ bó ṣe òkú májà padà lẹ́yìn rẹ. Lord, be big, don't let us depart ṣàánú from fún you. wa ẹlẹ́dàá. Be merciful unto all the gbọ́ creatures. àdúrà ní orúkọ jésù kristi olúwa àtolùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. There is power mighty in the blood. Ẹ jẹ́ ká dìde. Let us rise up. There is power mighty in the blood. There is power mighty in the blood of Jesus Christ. There is power mighty in the blood. Hallelujah. Let us pray. Kí ọlọ́run ọ̀run. The God of heaven Kó ṣe ojú àánú wò wá. will open his eyes of mercy upon us. Mi ò gbọ́ àmì yín. Amen. Olúwa ṣe ojú àánú rẹ wò wá. Lord, see us with your eye of mercy. Gbogbo àwa olùgbọ́ ọ̀rọ̀ rẹ. All the hearers of the Níbikíbi word, tó hùn kí á wà. wherever we may be, Olúwa ṣíjú àánú wò wá. Lord, be merciful unto us. Ẹ jẹ́ ká béèrè fún àánú Let Ọlọ́run. us ask for the mercy of God. Ẹ béèrè fún àánú Ask Ọlọ́run. for the mercy of God. Àdúrà tòwúrọ̀ yìí kò ní pọ̀. The prayer of this morning will not be much. Bẹ Ọlọ́run Olúwa ṣíjú àánú wò mí. Say, Ṣíjú God, àánú be wò mí. merciful unto Olúwa ṣíjú me. àánú wò Be ìdílé mi. merciful unto my family. Olúwa ṣíjú àánú wò wá gẹ́gẹ́ bí ìjọ. Be merciful unto Ṣíjú us àánú wò wá as a gẹ́gẹ́ bí church. ẹnì kọ̀ọ̀kan. Be merciful unto us as Olúwa ṣíjú àánú individuals. wò wá ní orílẹ̀-èdè Be yìí. merciful unto us as this Gbogbo orílẹ̀-èdè nation. gbogbo tó ti ń gbé wa. Olúwa ṣíjú àánú In wò wá. all nations that they are handing up, be merciful unto Ọlọ́run them. ṣàánú fún wa. God, be merciful unto us. Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. Àdúrà kejì rèé. This is the second prayer point. Olúwa Lord, gbogbo ohun tó lè fa ìdálẹ́bi fún mi. all that might bring Gbogbo ohun tó lè fa ìdálẹ́bi fún mi. all those things that condemn me, Whatever can be condemnation to me. Olúwa bá mi ṣẹ́gun ẹ̀ lówùrọ̀ yìí. whatsoever can be condemnation for me, Lord, Ó yá korúkọ Jésù kò gbàdúrà bẹ́ẹ̀ lórúkọ
Call the name of Jesus bàbá Christ yẹra and yẹ pray. ọlọ́run ìmọ́lẹ̀ lórúkọ jésù kristi ọba àwọn ọba olúwa àwọn olúwa gbogbo nǹkan tó bá lè fa ìdálẹ́bi fún wa bàbá olúwa gbà wá gbà wá gbà wá gbà wá gbà wá ó ti sọ wípé àwọn ọmọ ẹni búburú nì àwọn ni ọmọ tí a ó kó lọ sí ọ̀run àpáàdì lọ́dọ̀ èṣù bàbá wọn ṣùgbọ́n àwọn ọmọ ìjọba ọ̀run àwọn náà ló máa kọjá lọ sínú ìyè àìnípẹ̀kun bàbá gbogbo nǹkan tó lè fa ìdálẹ́bi fún wa gẹ́gẹ́ bí ọmọ rẹ lónìí olúwa bá wa mú kúrò gbọ́ àdúrà ní orúkọ jésù kristi olúwa àtolùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. àdúrà kẹta rèé kí a tó jókòó. This is the third prayer point before we take our seat. a ó gbàdúrà We pray. gbogbo àwọn tó ń gbé iṣẹ́ ọlọ́run sókè All those who are uplifting the work of God, àtẹ̀yìn tẹ́ ẹ wà níbí including those who are here, àtàwọn tó wà lókèèrè tí wọ́n ń fetí gbọ́ wa and those who are far off hearing us by here. kí ọlọ́run kó gbé ayé wa sókè May the Lord God uplift our lives. kí ọlọ́run ọ̀run kó gbé wa ga. God of heaven should exalt ó us. yá orúkọ jésù kó gbàdúrà bẹ́ẹ̀ sí Call the ọlọ́run. name of Jesus Christ and pray unto bàbá God. ayé ọlọ́run ìmọ́lẹ̀ ní orúkọ jésù kristi ọba àwọn ọba olúwa àwọn olúwa gbogbo àwọn tó gbé iṣẹ́ rẹ sókè yálà níbí tàbí ní gbogbo orílẹ̀-èdè tó ti ń gbọ́ wa ní gbogbo àgbáyé ọlọ́run ọ̀run bàbá gbé wọn sókè olúwa gbé wọn ga jẹ́wọ́ agbára rẹ nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa ọlọ́run sàlélà gbọ́ àdúrà ní orúkọ jésù kristi olúwa àtolùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. ẹ ṣàmì aṣẹ́gun ká jókòó. Amen. ẹ jẹ́ kí a jókòó. Be seated. a fẹ́ gbàdúrà fún ẹyọ ẹnìkan fún ìdílé kan We want to pray for one person, for one family. nítorí pé nígbà gbogbo ní irú ìdílé bẹ́ẹ̀ ni wọ́n máa ń nawọ́ sí ìjọ ọlọ́run láti gbé iṣẹ́ ọlọ́run tẹ̀síwájú. Also, all the times some people will stretch forth their hands of offering to promote the work of God. wọn ò sí ní orílẹ̀-èdè yìí ṣùgbọ́n wọ́n wà ní orílẹ̀-èdè níbòmíràn They are not in this nation, but they are in another nation. ṣùgbọ́n ohun tí ọlọ́run ń lò wọ́n fún ó jẹ́ ohun ìyanu. But what God is using them for is wonderful. àwọn fẹ́ ká dárúkọ àwa náà ò dárúkọ ṣùgbọ́n ó gbàdúrà fún wọn. You don't want us to mention their names and not mention them, but we pray for them. olúwa gbogbo ohun tí ìdílé yìí ń fẹ́ ní iwájú rẹ Lord, whatsoever this family desires from you, ní rere for good, olúwa jẹ́wọ́ agbára rẹ lórí ẹ̀. Lord, manifest your power over them. ọlọ́run bẹ̀rẹ̀ sí fún wọn lésì ayọ̀. Lord, begin there to give them joyful gbogbo tán answer. bá dáwọ́lé olúwa kó fún wọn ní àṣeyọrí. Whatever they lay their hands on, ó yẹ let kórúkọ them be jésù kẹgbàdúrà successful. bẹ́ẹ̀. Call the name of Jesus Christ bàbá and yìí pray. rẹ̀ ọlọ́run ìmọ́lẹ̀ lórúkọ jésù kìsì ọba àwọn ọba olúwa àwọn olúwa ó ti mọ ìdílé yìí ọlọ́run ọ̀run gbàdúrà fún wọn gbàdúrà fún wọn gbàdúrà fún wọn gbàdúrà fún wọn gbogbo rere tí ọkàn wọn fẹ́ lórúkọ jésù kìsì olúwa bá wọn ṣe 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 ọ̀hún gbogbo tí ọkàn wọn ń pòǹgbẹ olúwa ṣe nínú ayé wọn fọ̀rọ̀ ayé wọn olúwa fi ṣe ìyanu sọ̀rọ̀ ayé wọn kó sọ́dí ẹ̀rí ayọ̀ gbàdúrà ní orúkọ jésù kristi olúwa àtolùgbàlà wa. Hear the prayer in the name of Jesus Christ, our Lord and our Savior. ẹ jẹ́ kí a jókòó Be seated. báyìí Now, ẹ jẹ́ ká mú ọrẹ wa jáde. we bring out our offering. a fẹ́ fi ààyè sílẹ̀ nítorí ìpàdé àwọn ìránṣẹ́ ọlọ́run wa tá a pè láti wá bá wa ṣe ìpàdé àdúrà wákàtí kan péré. And we want to leave room for the 1 hour prayer meeting for Minister of God. a fẹ́ fi ààyè sílẹ̀ fún àwọn ìránṣẹ́ ọlọ́run tá a pè láti bá wa ṣe ìpàdé àdúrà wákàtí kan. We want to give room for ministers of God we have invited for 1 hour prayer meeting. báyìí ẹ jẹ́ ká mú ọrẹ wa jáde ká sì mú ìwé orin wa. Let's bring out our offering and our hymn book. hymn 383 Hymn 383. hymn 383 Hymn 383. ẹ jẹ́ ká mú ọrẹ wa bàbá ayérayé ọlọ́run ìmọ́lẹ̀ ní orúkọ jésù kristu olúwa wa ọba àwọn ọba olúwa àwọn olúwa ọrẹ tá a mú wá sí iwájú rẹ láàárọ̀ yìí ọlọ́run bá wa yà á sí mímọ́. Everlasting Father, God of light, King of kings, Lord of lords, the offering we have brought this morning, sanctify for us, O Lord. ọrẹ yìí lórúkọ jésù kristu olúwa ṣe ní ìtẹ́wọ́gbà. Make this offering acceptable in the name of Jesus Christ. ìbùkún ọ̀run lórúkọ jésù kristu jẹ́ kó wọ iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Let your heavenly blessings descend upon our individual works, O Lord. pàápàá gbogbo àwọn ọmọ rẹ tó mú ìdá mẹ́wàá wá láàrin ọ̀sẹ̀ àti ní ọjọ́ ìsinmi òní ọlọ́run ọ̀run wá gbàdúrà fún wọn. Especially your children that brought their tithe during the week and today being Sunday, God of heaven, pray for them, O Lord. ọlọ́run ọ̀run wá bùkún fún wọn. God of heaven, bless them, O Lord. gbogbo àìní wọn olúwa bá a pàdé. Lord, meet all their needs, O Lord. ọrẹ yìí olúwa yà á sí mímọ́. Sanctify this offering. gbogbo àwọn tó fẹ́ ṣe tí ò sí agbára olúwa wá bùkún fún ẹnìkankan. Those who desire to do and there is no power, bless each one of them. lé orúkọ jésù kristi olúwa àtolùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior.
kí Ọlọ́run kó pa wá mọ́. May God keep us. Rẹ̀ kó mọ́lẹ̀ sí gbogbo wa Make lára. His face to shine upon us all. Ká lè máa yìn ín lọ́jọ́ ayé wa We gbogbo. will praise Him all the days of our life. Ilé orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. In the name of Jesus Christ, our Lord and our Savior. Kí oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Fẹ́ ńlá ti Ọlọ́run. Amen. Ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́. Àáfíà Olódùmarè. Amen. Pípa wá lára àtọkàn mọ́. Amen. Kó máa bá gbogbo wa gbé. Amen. Títí ayé àìnípẹ̀kun. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Ẹ pàtẹ́wọ́ fún Kristi. Ọba kan lánàá, ìkàlẹ́ ní ìkàdí tí ayé ànígbà kan. Amen. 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 Ire kó máa bá yín lọ o. Àánú Ọlọ́run kó máa bá yín lọ o. Ìṣẹ́gun Ọlọ́run kó máa bá yín lọ o. Ilé yín kò ní bàjẹ́. Iṣẹ́ yín kò ní dàrú. Ọ̀nà ayọ̀ kó máa là fún yín. Lórúkọ Jésù kìkẹ́ máa jèrè àwọn ọmọ. Ìṣe ọmọ kó ṣojú ẹ̀mí yín o. Ẹnikẹ́ni yín ẹ ò ní ṣàṣedànù. Wàhálà yín ò ní dé bá yín o. Ẹ ní dẹni àná. Ẹnu tẹ́ fi ṣàmì àdúrà yẹn ní ké fún ìbànújẹ́. Ire tó tọ́ sí yín kò ní di tẹlòmíràn. Kó rí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀. Lórúkọ Jésù Kristi Olúwa wa.